Ọ̀túnba of Ẹ̀pẹ́ Ṣàgámù and bàbá wa Ọ̀túnba of Ẹ̀pẹ́ Ṣàgámù. Ẹ bá wa kí wọ́n pé wọ́n káàbọ̀ o, ẹ káàbọ̀ o, ẹ̀wẹ̀ só, ẹ̀wẹ̀ só, ẹ ṣé púpọ̀ púpọ̀. Ní àkókò yìí, at this time, we're going to sing just Oriki. It may not be exactly from where our daddy and our mommy originates, but it is one of the Odua, because Oduduwa encompasses larger area of Nigeria. So please just listen, and then God will help us. In Jesus' name, amen. Eshe. Ọdún méjìjọ ìmọ̀ya ọmọ lẹ́ra o, ọmọ Odùduwà ní ìlú Nàìjíríà tí ìṣọ̀fún ọ̀rọ̀ àti tó ní ìyá ara o. Ọdún méjìjọ ìmọ̀ya ọmọ lẹ́ra o, ọmọ ajílẹ̀ kéke ìṣẹ́ o, wàá níjọ tó ṣe yọ ayé ìyọ̀lẹ̀ ẹ̀rọ domi o. Ọmọ aníjọ tó ṣe yọ ayé ìyọ̀lẹ̀ ẹ̀rọ domi o. Bàbá wa Ọ̀ṣíyọ̀lẹ̀ ọmọ àgọ́ gbogbo Odùduwà èyí kíákíá mọ̀mọ́ wa Ọ̀túnba bá ṣẹ́gun ọ̀rọ̀ àgọ́ gbogbo ọmọ Odùduwà kíákíá ọ̀rọ̀ aṣọ́gbọ́njú ọ̀rọ̀ aṣọ́nùtẹ̀ ọ̀rọ̀ aṣẹ́nulẹ̀ ìrìnàjò sí ṣẹ́gun ọ̀tá àṣẹ ọ̀rọ̀ tó bá ti ṣẹlẹ̀ ọ̀jàre ọmọ bá múra ìsì ọ̀rọ̀ Odùduwà ọ̀jàre ọmọ bá múra ìsì ètùtù jẹ́mi. Bàbá ọmọ ṣe ọkùnrin tọ́jú wa bàbá oníṣègùn yá ọmọ ṣe bí wọ́n wà á gbọ́ ọmọ Odùduwà kétékété ìdí àkíyọ̀ ọ̀rọ̀ aṣọ́kọ́yú ọ̀rọ̀ aṣọ̀nàtẹ̀ ìwọ̀n aṣílẹ̀ ìrìnàjò sí gbogbo ìdílé ọ̀rọ̀ aṣílẹ̀ ọ̀jàre ọ̀rọ̀ àrùn àìsí ètùjẹ́ yìí nǹkan ọmọ àgbàdo lómìnira gbogbo ọmọ Nàìjíríà ẹ̀wọ̀n àgbàgbé lómìnira ọmọ Odùduwà ọmọ Bẹ́ńdẹ̀ ọmọ East ọmọ Haúsá ìkẹmọ́mọ́ àgbàgbé ẹ ṣé